ṣé mọ̀ pé wọ́n ti report tá ṣe yẹn mo ṣe máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ̀yin asu yín ṣé wọ́n ti report ẹ̀ asu yín wọ́n ti report ẹ̀ a ṣe máa wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gbogbo evidence á tún gbé jáde why tẹ́ ṣe report ẹ̀ why tẹ́ ṣe report ẹ̀ why tẹ́ ṣe report ẹ̀ okay ẹ rò pé máa bully Mr. Lawal ẹ máa lọ irọ́ lẹ pa máa tún gbé jáde from 1 to Z a ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. My husband will not address anything. I'm his spokesperson. If you come for my husband, you come for me. And likewise, if you go for my husband, if you come for me, then you go for my husband. Ọkọ mi náà nígbà. Bí mi ò ṣe sínlé yìí, àwọn shit kan wà tẹ́ pé ọkọ mi dúró pé sí ẹ̀. Òun ò nígbà kẹ́ṣe lè fún ìyàwó mi. A ṣe máa bẹ̀rẹ̀ ní pápápá. Fọlá Tinubu ẹ jọ̀ọ́ ta ló bá record the first one yẹn dókò tí ẹ ṣe post do ẹ máa sàmí lọ́tẹ̀ yìí o ká tó bẹ̀rẹ̀ show ẹ máa sàmí o tí bá ní ẹ pè mí ẹni owó mama Florida ó yẹ ẹ pè mí my love House of Arabian this is Yoruba language wàhálà be like bicycle so quick one a ṣe máa bẹ̀rẹ̀ ni o you have it on thank you you have it on Facebook thank you God bless you hey thank you thank you àwọn tèmi ti láwọn ni Sherry àwọn fake account yẹn a máa take time wa láti block wọn off ẹ̀yin ò kí mọṣẹ́ burúkú tó ń ṣe tó bá ti ń fi bad comment sílẹ̀ so anybody bá ti fi bad comment sílẹ̀ ńsìn a máa block wọn ẹ sàmí bá ṣe máa bẹ̀rẹ̀ padà ní ẹ̀yin ẹ fẹ́ la question kan ni mo béèrè Fọlá ó gbowó àbí ò gbowó ó gbowó àbí ò gbowó Fọlá ó gba owó ó gba 300,000 naira cash ní January Nigeria of today téèyàn bá ní 300,000 téèyàn bá fún yàn 300,000 I swear any yẹn try few days ago like 10 or 11 days ago Fọlá ó sì gba 220,000 naira àwọn evidence tó fi gbowó lélẹ̀ Fọlá àwọn rèé àwọn rèé ní 14th onre ní 14th of January ó gba 20 kan 20th of January ó gba 100,000 13th of same January ó gba 200,000 that is 320 ní month yẹn nìkan then mo bọ̀ wọ́n dẹ̀ tún pé àwọn owó rèé bọ̀ àwọn owó kan rèé tíra pé táwọn okay àwọn owó kan rèé January 31st Fọlá ó gba owó àbí ó gba owó question nìyẹn because ó lọ sí orí Gistlover ó lọ purọ́ fún wọn pé ìyà ń jẹ ó dẹ̀ ní ilé lórí ó sọ fún wọn pé ó nílé Aláàjì pé baba landlord ní àárọ̀ yìí nǹkan tí baba landlord dẹ̀ sọ rele ní àárọ̀ yìí mi fẹ́ play audio yẹn full audio yẹn but since 30 report ma play mi fẹ́ play full audio yẹn because tí bá play Fọlá àwọn èèyàn máa rí ẹ tán máa sọ̀rọ̀ ẹ but yìí tó jọ mọ́rọ̀ lé àwọn kẹrin ìgbàkẹ́mi mo pè. audio tá ń gbọ́ lọ lẹ́ẹ̀kan ṣẹ́rí fóònù bàbá yẹn rèé ní àárọ̀ yìí anybody ṣẹ́rí fóònù nọ́mbà bàbá yẹn máa gbé jáde ẹ pé kẹ́ lọ sílé yẹn kẹ́ béèrè pé ṣé Aláàjì sanwó ilé àbí wọn sanwó ilé ẹ gbọ́. lórí náà mo bá tún pè
ìgbà tó pè mí ó ní ẹgbẹ́ nìkan bá pè mí ó ní kí n sọ pé sanwó lé pépé ní ọdún ọ̀gá ẹbí lọ rè kí ìwọ̀n kọ̀ọ̀bá yẹn. Agbára ni mí náà bá mi jẹ́ ọmọ àbí ìjọ tó jẹ́ pé ní rìsíìtì tó ní rẹ́kọ́ọ̀sì. Ilé tí mo ń transfer lórí fóònù. Ó yẹ ká wá tó bá béèrè mi ọ̀nà tó nǹkan tó bá béèrè ìdààmú ọ̀nà tó nà á ló. Wọ́n á ní ìgbèrú náà gbé wà. Ó lóyún òun wá lọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹsì òun lókè. Ṣẹgbọ́ Fọlá Tinubu òun gba owó Alhaji dẹ̀ san owó ilé ẹ̀ láńlọ́ọ̀dù ẹlẹ́lẹ́ àsàtàrọ̀ ẹ̀ ibi tí à ń bá ọ̀rọ̀ bọ̀ lélẹ̀ pé Gistlover àwọn followers Gistlovers wọ́n jẹ́ èèyàn tó láàánú tí wọ́n máa ń dáwó fún àwọn èèyàn tó bá wà nínú ìṣòro nígbà míì bọ̀ nítorí pé àwọn pípì wá láàánú a gbọ́dọ̀ take advantage wọn. A gbọ́dọ̀ take advantage wọn rárá. A gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ take advantage wọn. Ṣẹ́rí nísìn gbogbo wọn ti ṣépè lọ. Nǹkan tí mo sọ yẹn mo máa tún sọ. Gbogbo bí mo sọ yẹn mo máa tún sọ láti òkè délẹ̀. Nítorí pé Fọlá ó fẹ́ take advantage àwọn Gistlover. Ó wá lọ purọ́ pé wọn kì í fún òun ní owó. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ ẹ ṣe ó right kò yẹ kẹ́ mú first show mi ẹ wálẹ̀. Mr. Lawal, like I said nínú first one yẹn because ilé ìmúṣẹ máa post ẹ. He's a responsible man. He's a kind-hearted man. He's a nice man to the core. Nice man to the core. Mr. Lawal ti dúró fún mi rí, ó ti ṣe oore fún mi rí. Why tẹ́ ṣe mú first show mi wálẹ̀? Fọlá, mo sọ lẹ́ẹ̀kan pé I stepped in. Nígbà tí Mr. Lawal nídìí èèyàn ni mo step in. Mo dẹ̀ sọ fún ẹ. Nígbà tó sọ pé olóyún Fọlá, èmi ni mo jẹ́ kí Mr. Lawal gba oyún. Nígbà tó wà nínú oyún, èmi ni mo gbé extra jeep fún Mr. Lawal tó gbé fún ẹ, ó tán fi ń gbé ẹ kiri. Lọ bèrè lọ́wọ́ wọn dáadáa. Fọlá, tí èmi bá jẹ́ èèyàn burúkú, àwọn owó tó gbà láàrin January sísìn yìí is close to 1 million naira. Mi ò ní jẹ́ kán fún ẹ. Torí màá sọ pé oògùn mi ni. Torí joint business lèmi àti Mr. Lawal jọ ń ṣe papọ̀. Joint business la jọ ń ṣe papọ̀. Tó bá jẹ́ pé bẹ́mi ṣe rántí ìwọ ni ìwọ ṣe jẹ́ kí Mr. Lawal rántí àwọn tó wà lẹ́yìn ni ò bá rí wọn pè lẹ́yìn. Gbogbo owó tó ń fún ẹ yìí ọlá wípé èmi ni máa sọ fún wọn pé bàbá ṣe ti send owó sí lágbájá, ṣe ti send owó sí tẹ̀mẹ̀dò. Ọlọ́run á gbé mi lékè gbogbo yín. Because nǹkan tó lọ ṣe ní Gistlover is not because you needed money. O ní ìdòwò Fọlá. O mọ̀ọ́mọ̀ lọ ṣe ní Gistlover láti drag mi ni. Point of correction, mi ò gba ọkọ ẹ̀, ó bímọ fún ọkọ mi. Torí pé Alhaji ò ṣègbéyàwó pẹ̀lú ẹ̀. Kódà wọn ṣe nìkáì pẹ̀lú ẹ̀. Fọ́tò tó ń gbé kiri yẹn, ọjọ́ tí wọ́n fún ẹ lóyè, àwọn Alfulani ló fún ẹ lóyè. Fọ́tò tó ti borí yẹn kò kí ń ṣe ọjọ́ ìyàwó ẹ̀. Tó bá jẹ́ pé o fẹ́ attack ni, o bá attack Mr. Lawal, o bá máa accuse mi pé èmi ni Lizzy gba ọkọ ẹ̀, mi ò gba ọkọ ẹ̀, wọ́n ló wá lóyún fọ́kọ mi. Fọlá, quick one, DNA form is ready. Ọmọ mẹ́ta ló present fún aráyé pé ó bí fún wa.
ọmọ mẹ́ta ló present fún aráyé pé ó bí fún wa form lélẹ̀ lọ́yà máa pè ẹ́ form àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ń rè 1 2 3 wo ń rè ṣó ti rí form àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni lọ́yà máa pè ẹ́ tó bá di Thursday ẹ kó àwọn ọmọ yẹn lọ fún DNA lọ́jọ́ tó bá ti kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá fún DNA kó tó kúrò níbẹ̀ máa ní kàn transfer owó sí ẹ kí wọ́n náà lọ ṣe DNA yẹn kó má dàrí pé a ṣe màgòmágó so a lè balance. Ẹ lè gbé ọmọ wá tó bá jẹ́ pé tòótọ́ Mr. Lawal ló ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta Fọlá mo promise ẹ pé gbogbo ẹ máa wà sorted out but Fọlá tó bá jẹ́ pé ẹyọkan àbí méjì péré ní ti Mr. Lawal nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta a máa jà. Mr. Lawal kò kìí ṣe jígolo jígolo ni ọkùnrin tó jókòó tó ká ẹsẹ̀ pọ̀ tó wá ń jẹun obìnrin tó ná owó obìnrin. Mr. Lawal fúnra ra ẹ̀ carrot mẹ́ta náà ní within Lekki phase 1 to Abraham Adesanya carrot mẹ́ta ni wọ́n ní carrot wọ́n dẹ̀ ń do well. Ẹ lọ bèrè dáadáa tó bá fẹ́ ra mọ́tò ó fẹ́ ta mọ́tò àbó fẹ́ swap Mr. Lawal ní Adelat Autos. Wọ́n tún wá ní car wash tán fi ń bá àwọn èèyàn fọ mọ́tò tó bá débi car wash yẹn bèrè lọ́wọ́ àwọn èèyàn wàá rí tó ń ṣiṣẹ́ takuntakun. Wàá rí tó ń ṣiṣẹ́ takuntakun lọ sí owó dé onírin. Mr. Lawal ṣì wà ń bẹ̀ ní last week tó lọ hustle tó lọ ṣiṣẹ́ despite the fact pé ó ní carrot mẹ́ta lórí Highland despite gbogbo status ẹ̀. Mr. Lawal tó bá ń ba já irin á gun òkè lọ wọ́n jọ máa jáǹgbà mí ni ó wà very hard working. Mr. Lawal ò kì í ṣe èèyàn burúkú kò dẹ̀ flex bí mo ṣe ti kúrò nílé close to 2 months yìí ọmọ ọ̀dọ̀ 4 obìnrin ló wà nílé sí 5 gan tábàkàrí kẹmọ sí 5 tábàkàrí kẹmọ gbogbo ẹni ni mo lè fi sọ pé Mr. Lawal decent débi pé kò lè dá inú kankan nínú wọn níbi tó decent dé but ojú àánú òun ló pa Mr. Lawal. Lálàkọ́kọ́ lára àwọn ọmọ tí Fọlá kó fún Mr. Lawal yìí ó kó wọn wá fẹ́ Mr. Lawal ni but àwọn ọmọ yẹn ó kó jáde pé Mr. Lawal ló ní. Òun la ṣe insist lórí DNA. Fọlá energy tó fi ń drag Mr. Lawal àbí tó fi ń drag mi kí ló tó fi drag bàbá àwọn ọmọ tó kù. Now Mr. Lawal gbà ẹ̀ wọ́n gba ọmọ wọ́n dẹ̀ ń tọ́. Látijọ́ tí Mr. Lawal tí wọ́n ti ń dágbé Fọlá ṣé o fi ọjọ́ kan mọ ibi tí Mr. Lawal ń gbé rí is a question. Ṣé o fi ọjọ́ kan mọ ibi tí màá yẹn ń gbé tó bá jẹ́ pé ọmọ aláta ni Mr. Lawal fẹ́ tẹ́ pé ọmọ aláta ni Mr. Lawal fẹ́ o ò ní ṣe báyìí o. Nígbà tí wọ́n lóyún tèmi bá takò ẹ lọ́dọ̀ Mr. Lawal pé wọ́n gbọ́dọ̀ gba oyún yẹn o ò ní ṣe báyìí fún mi bọ́ mi ò kí ń ṣèyàn bẹ́ẹ̀. Mi ò kí ń tí Mr. Lawal bá fẹ́ a máa bá fẹ́ ni. Fọlá sọ fún àwọn èèyàn irú èèyàn tí Mr. Lawal jẹ́ for the first time. Owó tó gbà yìí bó ṣe ń gbà tó bá fi jókòó tó fi ṣe business you will be great. But ó ń gba owó ìfọlá ó fi lọ sí party wọn ò bí ìyá alájà mi dá kí n lọ party bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ wo page Fọlá both Instagram and Facebook àfi tó bá ti delete ẹ̀ torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ you are a party goer
there's nothing wrong about that but ó wrong fún ẹ kó jẹpo mi kó jata mi kí n ṣe dáadáa sí ẹ. Mr. Lawal ló fẹ́ ní Ṣùlọ́kà wọn ò ṣe wedding pẹ̀lú ẹ wọn ò ṣe nìkáì pẹ̀lú ẹ ó wá ń drag èmi tí mo support ẹ láti bẹ̀rẹ̀ ìrìn àjò wa tí wọn pé èmi gba ọkọ ẹ àbó bímọ fọ́kọ mi ìwọ ló bímọ fọ́kọ mi. Ṣé ti rí àwọn èèyàn tí ń jáde ṣé ti rí Adémitútù hello Lati Solongo is a nice man. I won't lie. You take advantage of that man because he's a nice man. O subject máa yẹn sí bully ládùúrè tó ṣe fún ẹ. Nigeria of today ẹni tó bá fẹ́ pẹ̀lú ọmọ lọ́wọ́ tí òun ṣòun ló ní tó dẹ̀ ń san school fees ẹ̀. Ẹni tó bá fẹ́ tó mú ẹ kúrò ní boys quarter tó wá gba ilé 420 fún ẹ. Èèyàn ni. Crostor tí wọ́n rà fún ẹ tí custom paper wà lọ́wọ́ ẹ Fọlá èmi ni mo sanwó ẹ. Mo dẹ̀ tún sọ lẹ́ẹ̀kan kó tó di pọ́n mú show yẹn wálẹ̀. Mo ní gbogbo ẹ̀dá tó ṣépè àbí tó bú mi on one condition ni èròǹgbà yín ò ní padà sọ́dọ̀ yín. Nǹkan tí mo ṣe yìí tó bá jẹ́ pé ẹ lè ṣe. Àmọ́ tó bá jẹ́ pé ẹ lè ṣe èròǹgbà yín sí mi á padà sí yín lórí. Nǹkan náà rèé. Sorry. Òun rí orúkọ ọmọ Fọlá rí orúkọ ọmọ ẹ̀ rí orúkọ ọmọ Fọlá wà nínú wedding certificate mi wọ́n dẹ̀ gbé surname mi mo dẹ̀ fi wọ́n sínú will mi pé gbogbo ọmọ tó wà níbí ọmọ Àríkẹ́ wà níbí náà pé gbogbo ọmọ tí èmi àtọkọ mi bá bí àti tá a fẹnu bí tá a adopt gbogbo wọn gbọ́dọ̀ ní equal right. Ládùúrò ọmọ tó wà níbí báyìí ọmọ ẹyọ kan ṣo péré ní ti tèmi ṣùgbọ́n mo include orúkọ àwọn ọmọ ẹ̀ sí èyí tó jẹ́ pé tí èmi àtàlájì bá ti ní àǹfààní àti lọ sí anywhere in the world ìwọ àtàwọn ọmọ ẹ̀ torí surname tí gbogbo àjọ gbé yẹn ẹ̀yin náà ní àǹfààní sí. Fọlá èmi ń ṣiṣẹ́ ìwọ ń gbowó o utilize owó yẹn òfin lọ pàtí tí o bá kó ọmọ jáde ní Thursday fún DNA àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó present fún Gistlover máa jẹ́ kí àwọn Instagram family kan mọ̀ Instagram mi lọ máa jẹ́ kó mọ̀ pé o tí kò mọ̀ wá ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ gbọ́dọ̀ kó wá ẹ̀yin èèyàn you have to know the truth. Ẹ jẹ́ ká wò ṣé tòótọ́ Mr. Lawal ló lọ́mọ àbí Mr. Lawal kọ́. Fọlá ó dẹ̀ mọ̀ pé Mr. Lawal kọ́ ló ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ó dẹ̀ kó wá síta nígbà tá ṣègbéyàwó náà ó gbé àwọn ọmọ yẹn wá ta bọ̀ kì í ṣe àwọn ọmọ Mr. Lawal bọ̀ ó kó wọn wá síta DNA ló máa yanjú ẹ̀ nígbà tó kọ́kọ́ ṣe nígbà wedding tọ́nà fẹ́ ṣe DNA èmi ni mo sọ pé níbo tó bá bímọ fọ́kọ mi ẹ wá ṣe DNA Fọlá ó sá lọ ni torí ó mọ̀ pé òun tan àwọn Nigerians ni ọmọ mẹ́ta kọ́ ló bí fún Mr. Lawal tó bá dẹ̀ dá ẹ lójú pé ọmọ mẹ́ta ló bí fún Mr. Lawal kó wọn jáde mo challenge ẹ ni.
mo challenge ẹni o because the world need to know the truth. Máa yẹn ṣe dáadáa fún ẹ. Ó adopt àwọn ọmọ tó kó wá fẹ́. Ó gbà ẹ́ nígbà ìtìjú. Ó wá believe pé tó ló ti fẹ́ Lizzy Anjorin àfi kó bá kan lẹ̀. Irọ́ ló pa. Fola, if you come for my husband, you come for me. And tó bá yẹ pé Mr. Lawal ló tiẹ̀ lọ fún ìwọ àti wọn àjọ máa fà. Ó bá ti sọ ní Gistlover pa ẹ gbà mí o, ọmọ mẹ́ta ló wà lọ́wọ́ mi o, ọkọ mi o, kò ṣe kinní kan sí mi o, kinní kan. Ó bá má drag orúkọ mi pé èmi gba ọkọ ẹ̀. You are not Mr. Lawal's wife. You are not. Ó wrong fún ẹ láti máa claim pé ọkọ ẹ̀ ni, kò kí n ṣọkọ ẹ̀. Point of correction. Bí mo dẹ̀ ṣe jẹ́ legal wife yìí, kò sure ọ̀fẹ́ mi náà. Ìtorí ẹ̀ mo ṣe tẹpá mọ́ṣẹ́. Kò sure fún mi. He can stay and he can leave. Ṣùgbọ́n kan tí mo mọ̀ ni wípé kò sí tó bá lọ máa padà. Ọwọ́ mi báyìí ni gbogbo yín ẹ máa tán sí. And I will always welcome him because he's a nice person. He's a good man. He's a good man. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ yẹn èèyàn dáadáa ni wọ́n ò ní fẹ́ rún wọn. Àwọn ọkùnrin kan wà tó lè rún. Sọ fún àwọn èèyàn ó gbowó àbí ó gbowó. Gbogbo kíní tó fi gbowó yìí mo máa post ẹ̀ tí n bá ti ṣe tán. Mo máa post ẹ̀ torí kò clear báyìí, mo máa post ẹ̀. Mo ń ṣiṣẹ́ even nínú oyún mo ń ṣiṣẹ́. Mo fẹ́ bí tènítọ̀la mo ń ṣiṣẹ́. Nígbà tí mo dé Florida nínú oyún ó kù 7 days tí mo máa bímọ 7 or 6 days gan. Mo sì kó document lọ fáwọn èèyàn ní Texas tí mo dé tí gbogbo ẹsẹ̀ mi wú mo kó document ilẹ̀ lọ fún wọn. Torí téèyàn bá ralẹ̀ lọ́wọ́ wa tó bá sanwó tán ó ní nǹkan kan tó máa sign táwa náà máa sign tá máa fi bá wọn ṣe document wọn. Mo ń ṣiṣẹ́ mi ò sùn. Mi ò kọ́ télọ̀ o. Mo dẹ̀ rán aṣọ. Mo dẹ̀ ń gbé bàbá design tí n bá gbẹ́ gan àwọn tó fi 20 ọdún kọ́ télọ̀ wọ́n á wò dáadáa. Kò sí business mi ṣe ìyá mi ò talé bàbá mi ò talé mo dẹ̀ ń ṣe property. Mo ń ṣe property. Ìyẹn ni good and he left wife with 3 children. A ní Mr. Lawal kọ́ ló ní 3 children. Ẹ sì jẹ́ kó wá ṣe DNA náà. Tí Fọlá bá mọ̀ pé tòótọ́ o Lawal ló lọ́mọ mẹ́tẹ̀ẹ̀ta, let her come and do DNA. Ẹ jẹ́ kó wá ṣe DNA. Ẹ jẹ́ kí Fọlá wá ṣe DNA tó bá dá Fọlá lójú pé Mr. Lawal ló lọ́mọ mẹ́tẹ̀ẹ̀ta. Mr. Lawal kọ́ ló lọ́mọ mẹ́tẹ̀ẹ̀ta. Ó kàn fi deceive àwọn Gistlover ni torí ó fẹ́ kàn dáwó fóun. Or for reason best known to her. Àwọn tó ń sọ pé mo ní the strength. Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo ní pé strength mi àtòdì ọ̀run ló ti wá. Nínú oyún mo ń ṣiṣẹ́. Mo bímọ tán gan, mo tún ti hustle. Ma hustle o. Because ilé ayé yìí mo máa sọ fún gbogbo yín, ọkọ̀ọ̀kọ̀ la wá ní o. Ìfọ̀kànbalẹ̀ la wá ní. And that ìfọ̀kànbalẹ̀ and happiness, you will create it for yourself.
you will do what? You will create it for yourself. Lẹ́yìn ìbímọ, bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, lẹ́yìn ìbímọ, àwọn tàbí sí wọn bá ń yọ lẹ́nu lẹ́yìn ìbímọ, ẹ̀rí irun wọn ó máa bàjẹ́, ètè wọn máa wú, wọn ò ní túnra ṣe, life máa wà miserable sí wọn. Ṣùgbọ́n tó bá bímọ, to look pretty, it means your heart is pure. It means you are happy. So if your wife and 3 children for is happy. The man cannot speak for himself because Fola dragged me. Owó mi dẹ̀ ni Fola ná. You don't expect me to come online and be telling you, mo ṣe báyìí fáwọn ọmọ ọkọ mi, mo ṣe báyìí fáwọn gbá, mo ṣe báyìí fáwọn àwo. I have done well for people around me. Kati ma wá sọ pé àwọn ọmọ ọkọ mi. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní àwọn ẹ jẹ́ ká wo Àríkẹ́. Àríkẹ́ ni mama refer because òun nìkan lẹ mọ̀ mí dáadáa lórí social media. Ká má ti wá sọ pé àwọn ọmọ ọkọ mi. Gist lover ńgbà tó gbé story yẹn ó ṣe balance ẹ̀ ó ṣe balance story yẹn tó bá ní special interest. Simple question, ṣé Fọlá gba owó àbí ò gba owó? At least ẹni tó gba close to 1 million naira ní tí ọdún yìí ti bẹ̀rẹ̀ yìí, obìnrin mélòó ló lè ṣeré, obìnrin mélòó ló lè gbarú ẹ̀? Obìnrin mélòó ló lè ti ọkọ ẹ̀ ṣerú ẹ̀? Nígbà tí ìwọ àti wọ́n jọ wà, mélòó ni wọ́n jẹ́ kó rántí àwọn ti tẹ́lẹ̀. Pé mi ò ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn because èèyàn ò mọ ọmọ tó máa sìyàn lẹ́yìn ọ̀la, èèyàn ò mọ ọmọ tó máa ṣe dáadáa fún yàn. Ọlọ́run máa ti torí pé ó tọ́jú ọmọ ọlọ́mọ gbà mí, á dẹ̀ jẹ́ kó ọmọ tiẹ̀ gangan lálùbáríkà. God bless you, ẹ̀rí jù wọ́n. Ó ní Fola should post her marriage certificate with him since she claimed you snatch her husband. Simple. I have said it million times. Like, if you know pé Mr. Lawal ti fẹ́ rí, post his wedding certificate ẹ̀. Tó bá mọ̀ pé bímọ fún Mr. Lawal, wá ṣe DNA. Fola mo challenge any Thursday. On a good day, kò yẹ ká ṣe gbogbo eléyìí. Wá rí pé January 6, ẹ̀yin èèyàn ẹ wò, mo fẹ́ kẹ́ wo date dáadáa. Ẹ wò. Dates don't lie. Ẹ wò. Dates don't lie. Ẹ ti rí. I send this to my lawyer. Àwọn ọmọ yìí ẹ jẹ́ ẹ kó gbọ́n sínú will mi. Tẹ́ bá rí mi tí mo ṣiṣẹ́, mélòó ni mo ń jẹ? Mr. Lawal hustle lọ sọ́tún, hustle lọ síwájú, hustle lọ sẹ́yìn, mélòó lòun náà jẹ? We are just doing everything. Àwọn ọmọ yìí náà káwọn náà bá nǹkan lẹ̀, àwọn ọmọ yìí náà kàn tiẹ̀ mọ̀ pé àwọn lóbì. But ìwọ Fọlá, all you could do is take me to Kini. Mo ń bọ̀ o. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilé àbí ẹ fẹ́ ra ilẹ̀, December ti dé tán, ẹ bẹ̀rẹ̀ báyìí. Ẹ bẹ̀rẹ̀ báyìí, ẹ máa san díẹ̀díẹ̀. Ṣé mọ̀ pé èmi àròjọ pawó ni mí? Àròjọ lówó. I don't just talk. I don't sit for hours to destroy people. I sit for hours to empower my fellow woman. Ojoojúmọ́ ni máa ń sọ fún yín obìnrin, ẹ ṣiṣẹ́ máa ń sọ fún yín, ẹ jẹ́ ká lákòjọ, ẹ jẹ́ ká ralẹ̀, ẹ jẹ́ ká ralé. Àgàgà yín tẹ́ wà labroad máa ń sọ fún yín. Ẹ máa sọ pé ẹ tún wá sí Nàìjíríà ẹ mọ́. Táwọn ọmọ yín bá tó ìjì kan tó fẹ́ ṣègbéyàwó, they want to see
environment ẹ ti kúrò. Then kò sí bó ṣe lè ṣiṣẹ́ tó nílùú òyìnbó kó nílé kó nílẹ̀ ní Nàìjíríà kó fi yán àwọn ọ̀tá lójú tó lọ ń gbàdúrà tiẹ̀ náà. It's very important. Tádúrà ẹ bá ṣe gbà sí achievement ẹ ní Nàìjíríà náà wà very important. So ẹ má wò pé àmì ní padà wá Nàìjíríà mọ́ mi ní ṣe gbá mi ní ṣàwò. Ẹ pè mí. Ẹ lè máa san àǹfààní wà ẹ san díẹ̀ díẹ̀. Ẹni sọ pé why add them to Mr. Lawal's sí tó bá ṣe ìyàwó court tó bá ti dìyàwó court tó bá ti ṣe court wedding everything tí wà tọ́kọ ẹ bá ti ní ó ti di ẹyọ kan. You as a wife ló máa decide who is coming in and who is going out. If you don't understand, if your husband is giving anybody money, it's your money. Because automatically ẹ máa ṣe joint business tó bá jẹ́ oníṣòwò ni but tó bá jẹ́ oníṣòwò ni ẹ lè ní separate account but tó bá jẹ́ oníṣòwò ni wà tọ́kọ ẹ jọ máa ní joint business. So any money that is going out of the business money ìwọ ni torí obìnrin lè ṣù obìnrin ló lè decide pé fún lágbájá lówó a máa fún lágbájá lówó bó mi ò kì í ṣe bẹ́ẹ̀. Anything tí Mr. Lawal bá fẹ́ abá wọn fẹ́ ni torí Mr. Lawal ló kì í ṣe ẹran rírọ̀ ẹ lọ béèrè lọ́wọ́ Fọlá fúnra ẹ̀ Lawal ló kì í ṣe ẹran rírọ̀ rárá tó bá fẹ́ nǹkan ó fẹ́ ni tó bá jẹ́ pé Mr. Lawal ó jẹ́ ẹran rírọ̀ kò ní máa transfer owó sí Fọlá direct. Wọ́n ti gbé kí lórúkọ ẹ̀ wọ́n ti gbé plan sílẹ̀ pé any money you want to give these people let it be through lawyer. But because Mr. Lawal is a nice person, on transfer owó yẹn direct. Owó ẹyọ kan ló transfer through lawyer. Ó transfer 200,000 ẹyọ kan through lawyer. Gbogbo ìtókù on transfer sí Fọlá direct. So ibi tí Mr. lè manipulate Mr. Lawal is a very ẹ má fi face judge èèyàn tí kò dẹ̀ dá. En tó bá rí Mr. Lawal wọ́n ló gentle my ass. Yes, DJ Empire. Yes, I put them on my wheel. I put them on my wheel. That's why àwọn ọmọ yẹn gbogbo wọn carry orúkọ èmi àtọkọ mi so that they can have equal right. Kò ní jẹ́ pé ọmọ lágbájá ló ṣe gbá eléyìí lákọ̀bí eléyìí ní kinní kan. And even if you want to travel or want to do anything, we can package the whole family. But ó máa ń dùn yàn gbà mí tẹ́ pé ibi tó yẹ kí yàn ti bá ìkà yìí ò ní bá ìkà. Ọwọ́ ẹ̀yin tí ò yẹ kí ìkà ti ṣẹlẹ̀ ìkà ti ń ṣẹlẹ̀. Àdàbí tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú mi o ọ̀tẹ́ bú Mr. Lawal tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ tẹ́ bá ti lè ṣe nǹkan tí mo ṣe yìí èròǹgbà yín sí mi á padà lọ bá yín. Yes, I'm going to change it. Pẹ̀lú nǹkan tí Fọlá ti ṣe mo máa change ẹ. Ó ti ojú mi là ẹ mọ èèyàn tó ti bú mi látàrọ gban family mi tí mo send kíní yẹn sí. Everybody ko pariwo ní pé why do you ma ṣe nǹkan? But to me I just want everybody to be fine. I want everybody to be fine. Nígbà tó ra cross store fún Fọlá. Èmi mo dánwò ẹ ṣá jẹ́ kó mọ ìfún ẹ ṣá jẹ́ kó wà okay. Because ó sọ fún mi pé wo bí mo ṣe help wọ́n náà gbà ẹ mo fẹ́ help ọmọ yìí. Mr. Lawal ti sọ interest ẹ fún mi lórí Fọlá. Fọlá ò sí ńbẹ̀ ẹlẹ́dẹ̀ wà ńbẹ̀. Kọ́ ló ń ṣèdájọ́ láàrin wa àti Mr. Lawal. Ó sí ńbẹ̀
I am telling you this. And that is one thing about Mr. Lawal. Tó bá fẹ́ help ẹ, ó máa gbé sórí bí gala ni. Ó máa help ẹ délẹ̀ ni. Òun náà ní títí ẹ lára o. And like I said, because you are a legal wife does not mean pé ẹ máa bára yín kalẹ̀. Kò mean. But at least obìnrin wà níra ẹ. Tó bá níra ẹ tẹ́ni tí bá ṣẹlẹ̀ kò ní shock ẹ. Fumilola, you don't understand. Baba Omo cannot take care of Omolomo again. Mr. Lawal is not the father of the 3 kids. Chef Owele Poseti ni. Tó bá dé sọ pé Mr. Lawal ló lọ́mọ mẹ́tẹ̀ẹ̀ta, let her come for DNA on Thursday. And I will arrange money for her to do her own DNA too. Wọ́n dẹ̀ compare síra wọn so that kò ní dá pé àwọn Mr. Lawal wọ́n manipulate result. Kóhun lọ ṣe DNA, káwọn Mr. Lawal náà lọ ṣe DNA. Tó bá fi lè jẹ́ pé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lọ́mọ Mr. Lawal, wàhálà nǹkan tó bá wọn èèyàn lè sọ. Bọ́ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ń ṣọmọ Mr. Lawal. Ó kó lára wọn wá fẹ́ wọn ni tí wọ́n dẹ̀ tẹ́wọ́ gbà. Latest D go. Brother mi. Ìta kọ́kọ́ ṣe wọ́n ti report ẹ̀ bọ́n láwọn Facebook ni. Ẹ ṣé jàre. Àwọn tèmi ní Facebook ni. Expensive Crystal, ya wàhálà ni o. You want to make it and you don't want wàhálà. If you want to make it in Nigeria, you like wàhálà o. When the time comes, you now calm down. Tó bá ti dé dáadáa náà mo ṣe hustle ni. Mo ṣe hustle bá ti pé bí 50 yẹn. Owó àti wọlé dáadáa. So I'll be forming like real CEO. Nísìnyí, mo ṣe hustle ni. A woman needs to be strong, oh. A woman needs to be strong. A woman needs to be strong, oh. Mo ṣì sọ, mo tún sọ. Mr. Lawal is a good person. So, lawyer máa pe Fola ní Thursday. Wọ́n máa pè bóyá ní àbọ̀là bọ́tùnla. Mrs. Fola Tinubu Lawal, go and do your DNA test and post your wedding certificate. Traditional ni o. Bóyá Islamically ni o. Àbí court wedding ni o. Post it. Wọ́n ní pé ewúrẹ́ ò lóhun òṣọmọ ìyá àgùntàn. Àgùntàn ló bojú wẹ̀yìn tó ní ohun òbí dúdú or whatever. But nǹkan tí mo kàn mọ̀ ni pé gbogbo ẹ̀dá tí kò rí di ọ̀rọ̀ tó dẹ̀ dá sí ọ̀rọ̀ yìí. Tí ẹ rí di ọ̀rọ̀ yìí tẹ́ dẹ̀ dá sí, mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Ẹ dá sí ní dáadáa, mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Ẹ dá sí ní burúkú, mo fà yín lọ́lọ́run lọ́wọ́. But èmi o, mo make sure pé Fọlá ń gba owó, wọ́n dẹ̀ san owó lé Fọlá. Ẹ dẹ̀ gbọ́ nínú audio yẹn tó pe baba landlord. Baba landlord yẹn dẹ̀ sọ pé receipt tán fi san owó wà. Àsàtàárọ̀ yìí nìyẹn o. Àsàtàárọ̀ yìí òun nìyẹn o. Pé receipt tán fi san owó wà. Èmi o, mi ò tí ẹni ọkùnrin kó má rí ọmọ ẹ̀. Gbogbo àfi ọmọ tó yẹ pé bóyá wọ́n kó lọ ní access sí. Pé gbogbo ọmọ tí a ní access sí. Tẹ́ bá mọ̀ wọ́n ẹ lọ bẹ̀ lọ́wọ́ wọn. Mi ṣèyàn burúkú o.
first born Alhaji kò ń kúrò lọ́dọ̀ mi 5 years ago mo sì gbé ta lọ wo fíìmù Kòfó Tinubu àbí kílókè tí mo lọ kó wọn àbúrò ẹ̀ ìgbà tán ṣe kó mọ ẹ̀ ó máa pẹ́ 11 years ní year yìí mo wà níbi kó mọ yẹn tí mo náwó náà ra tí ìyàwó Alhaji fúnra wọn gbọ́ngbà ẹ̀ tó bá mi dé bọ́tìyìn aṣọ mi ẹ lọ bèèrè lọ́wọ́ wọn tó bá nírọ́ ni ẹ wá post evidence mo ń ṣèyàn burúkú o mo ń ṣèyàn burúkú mo dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ I love kids mo dẹ̀ nígbàgbọ́ nínú àwọn obìnrin ẹgbẹ́ mi energy tó fi lọ sọ́dọ̀ Gistlover tó bá fi energy yẹn pè mí like I said in that first video tó bá fi pè mí a lè jọ ṣe business ó lè ṣe business ti ẹ lọ́tọ̀ ó lè open branch ní mainland gan because mo believe nínú obìnrin ẹgbẹ́ mi ju ọkùnrin lọ so ṣé ìtorí ọkùnrin náà ṣe máa jà àbí ìtorí ọkùnrin náà ṣe máa forí dólẹ̀ máa forí gbálẹ̀ ọkùnrin tó yẹ pé bàbá gbogbo ayé ni wọ́n they can go at any time tí bá lo káyámátá fún Mr. Lawal ni wọn àwọn owó tó gbà yín ò ní rí gbà bá lo káyámátá fún wọn ò ní rí gbà tí bá jẹ́ oníkáyámátá ẹ̀dá èmi náà ní bùkátà náà why ti ṣe máa láwọn kan máa send owó bẹ́ẹ̀ mo ní bùkátà but I just believe you have to be fine ibi tí mo dúró sí mi kúrò ńbẹ̀ o tí ò bá ń ṣe Mr. Lawal ló ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta a máa jà o ṣé rí ẹ̀yin obìnrin kan tí mo máa sọ fún yín lélẹ̀ regardless of nǹkan tó bá ṣẹlẹ̀ regardless of orúkọ tán bá pè yín mo ní tí inú yín bá ti mọ́ pẹ̀lú Ọlọ́run you are good to go tí inú yín tó bá ti mọ́ pẹ̀lú Ọlọ́run you are good to go when you are living large when you are doing well wọ́n rò pé ogun ni wọ́n rò pé rọ́ ni wọ́n rò pé fake ni but guess what Ọlọ́run ni because inú ẹ mọ́ then kẹ́ ẹ ṣiṣẹ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ àwa obìnrin ẹ jẹ́ ká ṣiṣẹ́ àwa obìnrin ọkùnrin míì gbogbo nǹkan tó bá rà fún ẹ tí ìjà bá ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ló máa pa padà àwọn ọkùnrin kan tún nìyẹn tí ìjà bá ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ló máa gbà padà gbogbo ẹ̀ ló máa gbà padà so nǹkan tóbìnrin bá ní títí ẹni nǹkan tó bá ní títí ẹni o for now má ṣe kí ni mo máa post àwọn evidence owó tí wọ́n ṣe yẹn mo máa post ẹ̀ then tí kò bá wá fún DNA ní Thursday ẹ kú mọ̀ pé mi ò sí Nàìjíríà lọ́ọ̀yà máa pè kán lọ ṣe DNA fọmọ mẹ́tẹ̀ẹ̀ta bọ́ ẹ dóná ibo lẹ máa fojú sí tẹ bá discover pọ̀ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta òun ṣọmọ Alhaji mo kàn béèrè ni àwọn èèyàn dẹ̀ ní kí n lọ rest all my life mo ti jókòó 2 months báyìí rí inition of my life kí n jókòó 2 months ibi tí mo wà yìí ẹ fẹ́ mọ̀ bóyá ń ṣe mí ni mi ò rí bí jó mi ò rí bí nọ́ra mi ò rí bí lọ sáìtì ẹ jọ̀ọ́ ẹ má fọ̀lẹ́kọ̀ mi èèyàn kan ní you do not have right to tell the lady to go and do DNA you just should let your no I have the right to say that I can speak on behalf of Mr. Lawal because the lady in question call me out allege me kò pé Mr. Lawal tó pé Mr. Lawal ló drag kódà mi ò ní jáde kò kàn mí but call me out so I have every right láti sọ pé ó máa ṣe DNA it is my right láti mọ̀ because gbogbo àwọn ọmọ tán bá ń kó bọ̀ èmi nìyá wọn kì í ṣe bàbá gbogbo ayé ni gbogbo ọmọ tán bá kó wá jíjẹ wọn múmu wọn ọrùn mi ló wà as the mother bàbá gbogbo ayé ni is not Mr. Lawal tẹ́ bá dá Mr. Lawal dá ọmọ ṣọkùnrin wọ́n ti rántí ayé ara wọn dé pọ́ máa rántí obìnrin kan bì kan wọ́n ló ṣe ń dùn mí fún Fọlápá even pẹ̀lú ìwọ̀nba tí mo ṣe ó dẹ̀ tí wàá ṣe báyìí fún mi Mr. Lawal cannot speak èmi ni mo máa speak fún wọn
Ajoke, you don't understand. She said Mr. Lawal is the owner of the 3 kids. Ṣé mọ̀ pa ní evidence lọ́wọ́. Ó ti kọ́kọ́ gbé jáde after wedding. Ó dẹ̀ tún ti gbé jáde ní Gistlover pé ọmọ 3 ló wà lọ́wọ́ òun tí Mr. Lawal filẹ̀ fóun. Ibi point tá ń lọ nìyẹn. Ó yẹ kó jáde nípa ọmọ kan ní ti Mr. Lawal o, ọmọ méjì ní ti Mr. Lawal o. That one is another thing entirely. Then àwọn ọmọ 3 tó wà lọ́wọ́ ẹ̀ ṣé mọ̀ pé son ni Mr. Lawal ni wọ́n carry. So a ní láti ṣe DNA fáwọn 3. Madam Ajoke. So guys, ká fẹsẹ̀ rájò. Àsàtì máàchì yẹ́ yìí, ẹ wò, ẹni tí à ń jẹ rèé. Ṣẹ́ni tí à ń jẹ rèé, ẹ máa wo déètì o. Fọlá, fàájì pọ̀ jù, ìyá oníyà. Fàájì pọ̀ jù. Fọlá lẹ kọ́ máa pè ní ìyá kò ní gbà. Fàájì pọ̀ jù. Ṣẹ́ni tí à ń jẹ nìyẹn, Ọlọ́run jẹ́ kí ìyà jẹ gbogbo wa. Ìyà ò ní jẹ gbogbo wa o. Ó gbowó àbí ò gbowó, wọ́n sanwó lé àbí wọ́n sanwó lé. Yes o, 2 have become 1, kò yé wọn ní o. Tẹ́ bá ti wed automatically gbogbo nǹkan tẹ́ bá jọ ní ó ti di kan. Tẹ́ bá fẹ́ kí peace reign nínú ilé, nǹkan tẹ́ bá ti jọ ní ó ti di kan náà. Tẹ́ bá ti wed, tó bá yẹ pé legal marriage ni, anything àtọkọ àti ìyàwó ti dínú pot kan náà. And anything tọkùnrin yẹn bá ṣe, they should give honor back to the wife. Anybody tó bá ṣe court wedding, if the man tó dẹ̀ ń ṣe, ìyàwó yẹn ni kẹ́ fún ní honor. But tó bá pé ìyàwó burúkú ni, ó máa takú ni, tó bá takú kí ló fẹ́ ṣe. But at least agbègbè máa wà okay. Nigeria of today, owó ò máa kéèyàn tó ṣiṣẹ́ kó tó jẹ 1 million ẹ mọ́ṣẹ́ tó máa ṣiṣẹ́. Because she dressed well. We're not talking about she dressed well. She go to parties. She shouldn't come out pay and jeun. Continue sọ nìyẹn. She deserves to. I love women that dress well too. It's good for her to dress good, dress gorgeous. You don't understand? But do not come out and say ìyà ń jẹ àpò ti sú ẹ, ó ti ṣe gbá ò sílé ò nílé ò lọ́nà kódà. That is kódà. Rookie fashion empire. If she face Mr. Lawal, I won't come for her. But she called me out. She dragged me on Gistlover that I snatched her husband. So, sure, I'll come for her. And if anybody come for me again on this issue of Mr. Lawal, tó bá lóyún àbúbá bímọ fún Mr. Lawal, go and face Mr. Lawal. Nti Mr. Lawal jẹ lóyún, but dragging my name, oh my dirty go. If you drag my name, it's going to be dirty. So if she has, or she had dragged Mr. Lawal, it's none of my business, but she dragged me. Sure, triple treat. You said no.
if the 3 kids happens to be with for Mr. Lawal kò sí wàhálà ó jẹ lọ nìyẹn but tí kò bá ń ṣe ọmọ Mr. Lawal tó dẹ̀ wá purọ́ pé mẹ́tẹ̀ẹ̀ta lọmọ Mr. Lawal ó yẹ kẹ́ mọ̀ pé kéèsì ńlá ni now why tó ṣe máa lọ sórí social media láti deceive àwọn èèyàn láti bà ayé èèyàn kan jẹ́ bó bímọ mẹ́ta fún tó dẹ̀ bímọ mẹ́ta fún don't get it twisted wọ́n ṣe máa gbọmọ ẹ̀ òun ní ìyá àwọn ọmọ ẹ̀ ló máa ṣe ìyá àwọn ọmọ ẹ̀ lágbára Ọlọ́run why tán ṣe máa gbọmọ lọ́wọ́ ẹ̀ ìgbà téèyàn ò ṣe èrè yẹn ṣe máa gbọmọ lọ́wọ́ ọmọ ọlọ́mọ no now owó tán fẹ́ fún wọn máa mọ̀ now but this situation Mr. Lawal kọ́ ló lọ́mọ mẹ́tẹ̀ẹ̀ta. My husband did not agree pé kí ọmọ ọlọ́mọ jẹ́ surname ẹ̀. My husband did not agree pé kí ọmọ tó gbé wá fẹ́ kó jẹ́ surname ẹ̀. Tóun bá wá yí orúkọ ọmọ yẹn sí surname ẹ̀. Tí ìjà bá wá ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ó wrong láti fi ọmọ ọlọ́mọ láti fi blackmail Mr. Lawal. Because tí Mr. Lawal ò bá fẹ́ Lizzy Anjorin, kò ní ṣe nǹkan tó ṣe yẹn. So ẹ wá máa lọ lẹ́yìn ẹ ṣé mà.